kí la rí gbọ́. Ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yìn olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjà àkọ̀súnmọ́ yín pẹ́kípẹ́kí. Fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú ago àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùdíje, ọ̀túnba, sínétọ̀, dókítà.
Abdulaziz Olayemi to je igbakeji si oga wa senator Iyola Omisore ninu egbe SDP emi na ni odolangba omo kekere jojolo omo ti o se yiri omo to ni ya to ri taya omo to legbo to je teacher omo to lore ti o ti rise omo to laburo ti o nise lowo omo to mo bi ti bata tin ta wa losun omo to lo primary school lapomu to lo secondary ni kire to lo university ni fe to bere ise losogbo to fe yawo losogbo to bi mo si lesa se ri pe mi gangan losun awa ro yi eje ka powo po ka le awon ajele lo ibi to ba osun je ito ibi to fi aje awon pensioner ito ibi to fi aje awon osise to awon ogba afusamo iya to je awon loba loba to iya to je awon bale bale to asiko to ta oja ija ominira ojo saturday ojo kefa oni oni gbogbo wo tu yaya ta lo si ile ibo ta o fi ibo soro ta o di ibo to kola ta o fi ibo lewo lugbe ta o fi ibo lewo pada seko ta o fi ibo soro fun won eni ti o lo school le se ijoba lewa lori eni to wa ijoba fodun meje atabo to bode loni to lo n fe se bebe ki lo fe se ti o ri se lati jo yi asiko to lati dibo fe ni to mona to ye ka tele eni to kawe to gba certificate to je engineer to je doctor to ti se senator ri o ti se chairman appropriation ri o ni yawo le o ni omo to ti kawe o ni baba to joba o le buro to je joye o ti se deputy governor ri o tun wa mu kan ninu awon odo pe ojo ola wa ti de asiko to fun awon odo lati gbera asiko to fun awon odo lati ji eyin odo ji odo olohun daji odo saboji e jowo e je ka tuyaya ka tuyaya ka jade dibo ni ojo saturday ta ba ti tebo to ka joko si dibo wa won lawon ko disirisi nkan bo awon ko togi wa awon ko yan wa lateko lati wa ji wa libo e je ka fi ye won pe won to be
àwọn ti múra lẹ̀ a dẹ̀ múra gírí dẹ̀ wọ́n wọn tó bẹ́ẹ̀ a tún tún sọ lẹ́ẹ̀kan sí wọn tó bẹ́ẹ̀ bó bá dòwò gbẹgẹdẹ gbiná ní ọ̀sùn yìí àwọn alá ní ọ̀sùn ọ̀sùn gbogbo wa ní àwọn ọ̀dẹ lè wo ọ̀sùn nílan kó bàjẹ́ ẹ ṣe funfun tí wọ́n ti gbéra báyìí ó di abẹ́rẹ́ ẹ ṣe